Samini. Sois d'accord sur l'ulkelim. Allah ou Akiba. Que y'a ou à compi au molo tué? Que y'a ou à comme on fait? Que y'a ou à mon l'os il y a encore? On m'a dit pas l'eau long. So, quand on chie les l'énigé, tu nous en confonds et mis gokon. Pelou, brother, mais ton dieu. La vie à la vie, parce que ma wanda. Hello, how you doing? My angel, wanna lolly. Oh no, your effort to a yellow knee, Larry or Mongan La Fuji in a basuma. Your large one eating your correct lonely into the petty. I want to do Mitch to my jump powering. Got to call on the baking one shake, be our larry. Keep my baby book, my babbo, yabbo. Oh no, no, I lonely, you beggar. Nibiti out in my fibaracat at your large one. That's my son, Papa could give you a cocoa. Lonely connected at the party, the Atiwa Nicale by Nidi, the big carfu in bush and only be away. Nick Batty Nikai, Titi, be like a most traditional wedding at the reception. And we'll put a pattern on. E mari ni gburun gudu gbedegede won an lo ni ife bi okan mi e wo te ma gbo ife bi eji owuro latagbala eledumare lo ti se wa won na wa yela in barakat ati olaju won barakat na no se omo pasuma wonder gala fuji e wo erenu nipa ti ara nipa ti igere pe mi gan sako wa fun ni ni te bi ta ma bade ni mo je lati kon ni kila report bi mo ni fe yin. E mo kila se yawo fun oni je ti won leyin to se yawo yi odun ala fun won won ri jeri mu wa ri na wa ri lo won ba pe won ti le ya dile baba won daun opo yawo sami adura gara oni da ti wa la po pirin suru dawo e rapin pe wa ti yawo re ni kokko lo bi rorun ki wa yin mejeji ojora dogba dogba adura owuro pelu tale je ko mo yin lara. Olorun ba je ki won ma bi okunrin won ma bi obirin won ma bi beji won ma bi nkan t'Olorun ma fun won Olorun de ma fun won ni omo alalubarika oko iyawo gbogbo bi to ba wa alfa wa Nuruddin Muhammadu Ballo ki se olori oko wa lojo ti toni ki gbogbo won palapata ti awa fayawo fun. Oh Allah, Allah, oh Allah, oh Allah. As-salatu ala nabi, Allah alayhi wa sallam wa taslim. Allah, oh Allah, Allah, oh Allah. Oh yawo, Allah alayhi wa sallam. As-salatu ala nabi sallallahu as-salatu ala nabi yawa aya ko yawo edun na wa sallama taslima e ki baba yin na bo ti ye ki omo ki obi e won ni gbowo Allahu akbar omo ki baba e. Omo to ba da iman la baba to ko ni gogo an baba oko iyawa fa Nuruddin o lo ya bi ti mo man de se se o me ba ti ko ja iya fa ni yo e ki ya yin
Baba yawo lo n sadura fun yawo gugu ogun pata e ja ma se ami oba ti oni o disappoint am baba re inu dan fun won ti se yawo elomi
se n ton se yawo enu dan fo se yo le to gbadura lodo ba be o kun si lowo oya e tun lo ki iya yin ehn oba ti oni e toju iya yin mole ki iya yin ma gboro latenu baba yin pe iwo ni sa ko mo ti o ba ti da ti ye ni ile bo kun die ka to wa ni o jo ye bi were agba ti ye pada ba ye je ehn ya yawo lo n sa dua fun iyawo ehun ola wala barika nabi muhammad awon le tokun na ola oni jo disappointing ola nabi muhammad ola la hawla wala quwwata illa billahi aliyyir azim na'am eh otito oni ko adua yin si e ma se lati se tun se ni aja baraka tu on ta ni e kokoti e ta ba ni e se o le ti se o e ti se ni takdimu wa ta'khir e tokun e salawon si awon idile yin na eh awon na bi o ya won salama si o ya e koju sawon dile bi ten lo e ti lo be o to le ti di yawo eh a se n bisi se ni o ye salama sawon na wa rahmatullahi wa barakatuh aja barakatullahi o ye wa ki eni ti e lo sodo e e ti de be o e ko be e ja wo bo ye be ma se eh eh ye o ye ma le ko a le ri a se de ko le ti wa Kini mo ti gba won program po ta be se but e no kan is ni pe alaja mi alaja baraka lo sodo alaja abu ba se ara mi ko ti so mo yin pe mo ba je bere pe didi asiga ka so oro bi pe mo fun o ki baba ki baba ko po na de so pe mo gba pelu omu olohun o wa ninu seria ni ni arkani ni kai ro wa so emu aja pelu wa si ala ki emu lowo ke ba fun baba oko yi pe e ma wi bi mo se wi pe bismillah e fada ni I'm going to go to the hospital.
Awọn
ọmọ lalubarika awọn ọmọ olorire awọn ọmọ ti gogbo eyan ma n toka ti pọmọ wa re ti ki so mo won olumose ba yonde fun o wala n pọba ta n pe ta n be lo le se ogo kan lo ba se be e ja se amin e ja se amin e ja se amin gbogbo wa ninu wa dun si abẹ to ni e ba buru logun ọlọrun ni jẹ ki oleyin won le wa daniel fatia ọlọrun la gbe ka ti bela fatia idile ode tola inu won dun pa ma won lo ni oko idile no siru ti ninu won dun pa ma won fe yawo n gbe yawo gbogbo pa ntuka ọlọrun ma so sinu ebi mejeji na ọkọ yawo ti sayin bayi iyahuda alaja barakatu lai abi alaja barakatu lai e wa to bo pe lo to lo to o ni mo se pe yawo fun o emi de ori titi e o wa to ro mi ni eh yoda allah akbar alaji o mo bi shebi ma pa oko le to bo wi lo fe bayi he to ko je ti fa so ni o e fo ka bayi to ko je le fa so le wa le fi to bo wi lo fe o ah ah يا من في البحر والبحر سبيله الله يا من في البحر والبحر سبيله الله يا من في الأفاق آياته الله يا من في الممات قدرته الله لبيك اللهم وسعادتك والخير كله في يديك gbogbo ẹni ọba ma pe ọlọrun ju ohun lọ ẹjẹ a sọ pe allahu akbar allahu akbar gbogbo giga ń bẹ lábẹ giga ọlọrun gbogbo títóbi ń bẹ lábẹ títóbi ọlọrun wọn jẹ a ma pe gbogbo ẹni tí ń bá ń kàbára ọlọrun ẹni yóò tí ń bá ń gbé ọlọrun ga tọba jẹ ẹni ilẹ tẹlẹ yọ ga tọba ma pọ fẹ gajẹgbẹ rẹ lọ láyé ẹdàpọ ẹjẹ a gbé títóbi fún ọlọrun orúkọ kan ṣoṣo yìí tí jẹ́ ọlọ́run òun náà lọ́lọ́run ọ̀yọ̀ǹda kẹlòmí ọba òun jẹ orúkọ kan ṣoṣo yìí tí jẹ́ ọlọ́run òun náà lórúkọ kan tí ọlọ́run fúnra rẹ̀ dì mú tó wá sákùlù rẹ̀ pé mo yọ̀ǹda oríkì kẹlòmí ọ jẹ ṣùgbọ́n orúkọ mi ẹlòmí ò ní bá mi jẹ tó bá mà wípé ọfẹ kí ọ wà ánú ọlọrun ọkàlẹkùn ayé rẹ gbàgbọgbà ẹ jẹ gbé títóbi fún ọlọrun kó sì kà sọmà. اللهم صل وسلم على سيدنا محمد وعلى آله وصحابه وأزواجه وذرياته وآل بيته وسلم تسليما الحمد لله الحمد لله alhamdulillahi rabbil alamin ta ba ma wipe ti wa tope edapo eje so pe alhamdulillah alhamdulillah eje wiile kan si pe alhamdulillah alhamdulillah eje wiil ka wa we ni lawa ni ka pari e pe alhamdulillahi rabbil alamin alhamdulillahi rabbil alamin be yan ba de bi loni ogbodo mo ti won pe ni idunnu torí gbogbo ẹni tí ẹ̀yẹ ọmọ rẹ bá sojú rẹ ọlọ́run di dídùn nínú ni kò sí ohun tó sọ ọ́ di túláàsì fọlọ́run kó jẹ́ kí gbogbo owó soríire kò di túláàsì kò sí ohun tó sọ ọ́ di túláàsì fọlọ́run kó jẹ́ kéèyàn ọtọ ọmọ kó sì jèrè ẹ kò di túláàsì kò sí ohun tó di túláàsì fọmọ kí wọ́n gbé òbí gangan lójókòó níjọ ẹ̀yẹ ọmọ kò di túláàsì o àìmọye ẹ̀dá tó ti ṣe nǹkan ẹ̀yẹ láyé yìí kọjá wípé àjásọ àjápọ̀ ló fi sòbí gbogbo òbí tí ìsìn ọmọ ẹ bá sojú ẹ kọdúpẹ́ fọlọ́wọ́ lójú ẹ máa wo ìdùnnú lára alájíwá abdulwasa alábí pasuma àti àwọn ẹbí ọkọ bello ọlọ́run ló ní orí bó ti rí yìí o tó bá jẹ́ pé ń da alájọ tẹ́lẹ̀ ni ọlọ́run ló kó fún yín mo bá ẹbí ọkọ dúpẹ́ mo bá ẹbí ìyàwó dúpẹ́ ìmọ̀ málìkì ni ilé tí wọ́n bá wò tí wọ́n bá mú àta àtira ọ̀hún wòlíì ọlọ́run kan là ń pè ní sẹ́wù ìmọ̀ málìkì wọ́n wá kọ ìwé kan ìwé yẹn ni wọ́n ń pè ní mú àta àlùmọ́ àta tíra yìí kò sí gbogbo ohun téèyàn ń wá nú ẹ̀ tí ò ní bá ìgbà tá a fa wa parí tíra yẹn wọ́n wá kọ nǹkan kan ẹsẹ̀ orin kan sí ẹ̀yìn tíra náà. wà á máa lábẹ́yẹ kutubu limo ato mi beite awọn ẹni tí ọba ní tíra yìí ti ń pera rẹ
adodo ni to ye pe bonto se jafa ti o ba ni tira e ko esi ile won ese le block la san wa dali moto kula ilmi turidu se uni iwe tira mu atata won ko yi gogo imo te ba fe nbe lo wo nu mu ata e ba fa inal moto shamsu wal gairu ka o ka bu ye li olohun se o ba malik o wa ni eri tira ta won ko yi we ta won ko ta won name ni mu ata yi o dabi orun ni o dabi osupa ni gogo tira yo ku dabi rawo se mo pe orun ju irawo lo se wa ni tira ta won ko yen o afiwe re o dabi orun awon tira mi awon we mi dabi irawo se ri bi se wu se fi mu atawe o be ni mo fi pasuma wonder we iru le ti eyan bi alabi pasuma o ba jade iran ti won ba lenikan koda ko mo korin ko iran ti o ba si olu ile ti o ba si olu ile la san Allah beitun ogaya bo ile ofoni ile bebe ni pasuma wonder eni o bi yin nikan ko ja ode tola awa ta bi yin po ko ja alaja adija nikan mashallah tori bebe yan ba ti sorire yo di omo kaluku be yan ba ti la yo di omo olukuluku pasuma wonder olohun to se yin nirawo to gbe yin dide to na ro yin olohun ni je parun amen atoko ati yawo mo ki ko rire aji abdurashid Adebisi Akade, currency, Taye currency, Oki, Alaji wa sefi wa lawo, Oki, Oko, Baba Oko. Atoko ati yawo, ino me tuk boli bayi. Alhamdulillah. Pasuma wanda, tim bag bag, maybe 2001, 2010, yotuma kala sen. Aja baraka yi wani, pelu o kolong, ouma wo wa sise wiyani. Ito to mwa sise yawo. Ami Olorun e ile se wa si Allah o wa sami sinu emi yi sami soro ko mo se Allah ye bi se pele gbe mi to abuko kun Allah ba tala ji wa pe mi to na pe nko baba mi na pelu oku Olorun ohun ti o di lowo oni sele mashallah baraka ko bo dupe lodo Olorun alhamdulillah oko yawo nuru di imale ni je nuru emi ati ti pade ri ni ale atohun na ni o emi lejo wa ibi na wa be ina wa be asipade pita tin wa be apade apade alle papa ta ni bi ago meji la sago kan ta o de wa sini o bo teri oro yen soro ni sugbo eni ti olohun ba de ile fun yo gba ke gogo le ni koto be ma lu aye lo e bere ko olohun de le fun yin ko fun yin lasiki tori pe beyan ba ri se awon kan mi wa ti o so de wo fun re won ro pe ru olohun lo ba ni owo ti o fi se ni oni to mo ya be ni o o se ro mo ro mo ni awon olohun a si gbadun ara wa dada oko yawo ani ko le kuna ku mi ni buzi ku aziwa Nuruddin loruko yin imale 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 era ko do wa yin inu ta fi so ko obirin suru je kan mashallah ejire ade bisi inu ta fi so plakun olohun oko yawo suru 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 do wa yin eyan ki frustrate obirin eyan ki frustrate obirin ta ba ti loko ta ni yawo isemi aye mi lo bere ke sa aye mi aye o pe meji sugbon isemi aye mi lo bere elu o gbejo mo ti bi aye aye mi aye mi o ni bere sugbon isemi aye mi yo bere isemi aye mi ni o bere aye mi o ni bere family belo lo beyin family ode tola lo bi ohun iwa yin o se se ko yato e upgrade ye ni e gbon ti mo wi abko ko mo e upgrade ye e tura yin se e gbara yin bo ba ti lewu kori won ni ki la ntori re fera wa o mi ni anfusiku mi ni anfusiku mo si wa ja wa mi ni ayati ani kola kola ku mi ni anfusiku asi wa ja mo fi je di asiko yi royin aye treti obi gbogbo leti oto suru ni oto mo fe so fun yin loni ko si odede kan to perfect 100% ayi mani ayi ma alamu mara ala te mara ani agba mara tori olohun ta si gan gba wa mara ndio ba gba mara yo ti pa ware
kini yawo re se to le gba mara ki loko re se to le gba mara eni to bi mo fun o wa gbe yo pare ni ki lo fe pare fun suru olohun ninu ami ohun olohun ani kola kola kun mi ne an fu se kun azi waja to un da fun awa eyan ohun da fun ra wa ninu emi wa atoko ati yawo olohun lohun da eni keji wa fun ra wa olohun ma je yan o gbe egun olegun amen te yan ba n wa idamu ti o ba ri ko si yawo fe tabi ko si oko fe ona damu te yan ba fi yawo fe to si oko fe yo logun orun ko si ni sun Allah ibanuje olohun lohun lohun da wa fun ra wa ase ni ti won ba da fun yan te yan ba fe eyan gbadun Allah to ba lo gbe yi ti oye ko gbe idamu owo aye da aimoye awon eyan kan wa ni so pe adua won ti gba epe ti yawo nse ni ojo lohun silekun la ilaha illallah olohun ti setan ati la elomi eni to fe sile epe ni won si ni meyan ba nse pe ona meta kisimu meta ni won ma pin epe si meyan ba nse pe won pin so ona meta won le ni o se epe bo ti le wu kori eni o se kusi yo je nbe eni o ba se pe won ko da kan fun eni o se pe fun ko da kan je woli yo ko da kan ona je me eni o ba wa ni surrounding bi won ti se pe yo ko da kan iyawo wa nse pe foko loju awon omo e nse pe foko loju awon omo se pe eni o se pe o gba eni won se fun o gba eni o wa nbe yo so aimoye kan wa to ti fo wa ara re baje ti oko lohun e to ti pari counseling lopolopo eyan need gbogbo eyin woli olohun te joko Litesku nu ileha Baraka koko re ba ja lo tin ba nbo wale kinu re o si ma to ko hun lo le ti o ba si Ramadan ni mo ti da America ka te ma lo ka tun lo joko si le wa lohun ati yawo ato mo ka tun ma ka tun wa nbe koko yawo jade ku si ma wo pe ile mi bo ti wa le wu kori e fi gbogbo nkan ya olohun e jo ma saju apapo e ma kirun o inna salata kana taniha anil fasha wal munkar wal zikrullah ya kibaru ti oko re ba mu gbo ti o fi le ke kirun ni Allah gbo en te bi oko yin wu akiwa won ni egbin tu ko ma kirun won ni se ri irun kiki taniha anil fahasha wal munkar won irun kiki yo je ki iwa buruku o ma ko lowo yan ko ni yo yo ma ko koko re ba jalagidi make sure pe kirun irun o mo gba gbogbo nkan ti o da ogun ni mo ko yin e ma lo kirun elomi o ma safora lo kuro won o ti e mo won o ti setan elomi o gbo won ni mo ti ma le yin eleyi yo tun debe irun lo won gbogbo en ti ma ti kirun irun kiki o mo iwa baje yen emi re o ma ko ejo mo kirun ejo mo sadua ejo mo damara gbogbo leta ba ti jo mo damara wahala o sele Allah eyan okunrin e mo mo se bi kini hun ko da oju eyan mo ro ni e mo se bi ehan na e mo se bi ajako kara yan o pale kinu yin o dun sira yin yo jadu o mo gba ti tesku no ile awon ka jo won ni toko ti yawo ohun da wa fun ra wa ka le mo simi ka le rira wa ko kan wo bale wa ja ala baina kum mawada tan wa ramatan o bi jan ma won ni ohun wa fi saarin leyin ti fe ba ti wa leyin te ba ti ngba laarin ara yin mawada tan wa ramatan ife ohun o fi fe saarin ta ba ti jo nla jo se daada ife mo grow ife otito ki ku o ife otito ki iku o yo mo bebe olohun ni te ba tin don gbe daada te sadua te se gugu e olohun o je ki fe yin o ma po wara mata o wa fi kesa ni kun keni ke omo nu keni ke owo nu keni ke gugu ke daada gugu le te ba jo ma sadua ko ati yawo yin e n gbe su laaye e ma sadua ko si un ti pa adu oka olohun ba gbe aye le yin lowo o tun le gba ti o pe fe lomi ajidara lọlọ́hun aseyowu lọlọ́hun ọba tẹnìkan ò lè pè lẹ́jọ́ lọlọ́hun bí edikalu kairu innaka ala kulli shay'in qadir gbogbo ohun tá à ń béèrè ọwọ́ rẹ̀ lọ́wọ́ ọ wà lọ́wọ́ rẹ̀ ni kò sọ pé gbogbo ohun tó wà lọ́wọ́ òun lòun ó kó lẹ̀
Fukani o, a fi agidi le fusuru ni o.
ala te mara ni o oli ta la fe se o kan fun o se ja adua ni o ti le ko sa adua ma nbe ti o dele ise melo to n ti lo bi ma po se iyawo pe laye ko si o ti le figura o ni oda so ba mi dele adua mi lori oke so pe o to ba ti wi me yo se iyawo la lo to te ta ba lo ko ni ta fun Ama ni won sira won bo. Igba ti wole Olorun yo wole lo sira. Iyawo ba nlo nu mole. Inu ara ni o. Mo fa pe bo la se oda. Ti kokoko lo bo mu mi adua bana. Leri oke. Kokoko mu kara re o bale. Oda mo ja lo kura mo mo gba owo iyawo. Alabura. Ta ba bura e ni gba mi bo te yi fi ro. O ni mi o ro won fi han mi ni o e ri dada. Asi lo bura. Afika bura. Afa ba sare lo eri oke Olorun mu. Omi wa ko to de arakunrin mu tu wole se kan si se kan si on to se ni wi pe to ba ti ko bi ori oke bayi bayi oko mi ni ma wa nbe iwo kan lo gbe esin ko ko nbe to iyan lo o gbe si lo gba ta fo de iyawo tun ni ko ma mo be ya ba nwo wa ku ayo riri kuri e ja je di ara wa e ja trust e ma ja threatening ara wa o oko gbogbo oko iyawo kunrin mi o ma se bi kini hu baba npa ti e won fi dori oke okunrin ton ti pe tesi o fe si je ko iyawo ba lonu mole ni banke afa ba ni tori olohun ki la tun se bayi se omi ero yi o si se ni o ni ton ma mele pe ala deri oke e wa kan ti o gbe mi ile lo mo afa lo taju kan ga enikan ni elesi lo ba tun lo be ni ba tun kunle pe tori olohun o kan ba ni gbe lati bi Allah fura fa lo tun lo kunle e sanwo o sanwo o mo afena je ko ni ora iwa na o lo ko san igba ti o fi mu e ti o fi mesin e dodo iyawo ki iyawo kun esin bayi iro to ro mu aya oba tu la ilaha illallah ah iwo ho mo be lesi ma be asaka fura asaka fura asaka kai fura fa ni gbe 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 fi asaka fura ile gbe ah be je ni to gbe kini ma je o ku ba ngbe fura e lo gbe deni esin ni o o wa debi ti o ti fura ololohun rinu mi leyin afa to fe mi nisu loka ko ri o elo mi o ri o mi ah ta ba yo wo ba be lesi tori tan leyin ati ba be lesi tori iho mi elo mi o ri ri jo ti fe mi ni mo ri fe yin ite ki nkan o se nkan o se o la ilaha illallah se pa bele si ni o wa e ma fi aye le fun esu opolopo ebu opolopo epe laarin loko laya I ma je ki esu o wole wi pe o ti o ba sele ko sele ejo ani yi o ni daru ile yin te bere loni ile na o ni koro amen gbogbo odede ti n gbo na bayi olohun tan mole si amen gbogbo awon odo lobirin lokunrin ti won gbe olohun se ti wa na alayo oni dera olohun o se fun yin amen inama amruhu iza arada shay'a an yakuna lahu kun fayakun e ja se woli olohun yi kan fun pasuma woli olohun yi kan ka se fun pasuma iyen ni pe ka se lila fi kan fo alati wa abdul wasi ala ka se lila fi kan fo alhaji wa abdul wasi ala bi pasuma o fe na wa afa wa fe na wa afa won si bowo fun lila fi wa si bowo fun lila fi won si fe na emi je o ja gba mi oro o si gba mi lore won si fe na baba gba mi olohun won si gba won la afa won gba won lore alaji fun maybe 5 I'm para america ni mi ese kan nigeria ese kan america ese kan nigeria ese kan america baba fagba alaji pasma olohun ni je pa run amen alaji olohun ni je pa amen e ti asi lila fi kan pasma ka tun lo bismillahir rahmanir rahim ila fi quraish ila fihim rahlat ashtai wa sayf fali abdu rabb hadha albayt alladhi atamahu min ju'in wa amanahum min khawf ya ya waqi ya wasila akaina aki aki Eje ogo o se fatia kan fun awa dako joja ri Olorun Eje atewa wa le kana Alhamdulillahi rabbil alamin Arrahmanir rahim Maliki yawmiddin Iyyaka na'budu wa iyyaka nasta'in Ihdina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin Eje ogo o se amin meta meta Amin Amin Wona to ba se sara du ama mo weba
سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين بسم الله الرحمن الرحيم اللهم نشر لك صدرك ووجعنا عنك وزرك الذي أنقض زارك ورفعنا لك ذكرك فإن مع العسر يسر إن مع العسر يسر فإذا فرجت فانصب وإلى ربك فارجع أنا قايل يا بني مكيان ربو دوتي alaji wa BYA olohun ni jo baje ala to bi anabi na odo olohun ala la awla wala afa wa ni la fi e ni kabu kunai lai won ni se subhanallahi rabbika ni gbogbo eyin afa la papo e da pe ja so pe amina amin e ja so pe amina amin e ja so pe amina amin subhanallahi rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al mursalin wa la kilo ko ar si ko da ko da won kinna ba sha jari pe ki la ri gbo eto ti a fi ona ara gbe kale fun igbadu eyin ololufe wa lati mo awon osere jankojakosun mo yin pekipeki fun iroyin to peregede bo se n lo loju agbo ati be lo